ẹ ṣe gan Ọlọ́run apọ̀yìn náà lè really àpọ́nlé tọ́ sí ẹnikẹ́ni tó bá ń pọ́n nílé Ọlọ́run ló máa pọ́n ẹni náà lè ṣe mọ̀ pé olófo ló ń bínú ológo ẹ̀yin ò kì í ṣe olófo ológo lẹ́yìn náà ẹni tó ń fẹ́ owó lè ní àárí owó ẹni tó ń fẹ́ àánú àárí àánú gbà. nítorí oore tó lọ ń ṣe fún wa ọ̀fẹ́ ló ṣe. really kò gbowó kò gbòbí why tá a wà nílé ìṣòro fáwọn tó ní ìdí ẹ. why. ẹ ṣe àdúpẹ́. ẹ̀yin náà ẹ̀dẹ̀ ní tọ́wọ́ jẹ́ o. ẹ ti ń lọ sókè ẹ wà ní wálẹ̀ mọ́. àmín àmín. ẹ̀yin tẹ́ wá fún SP ẹ bọ́ síwájú. 5 6. omi dúdú fojú járó. ó rí aṣọ ọmọ lórí ó funfun bí yín àlàrí. ọmọ pọ́n róró lórúkọ tá à ń pe ata. ọmọ rẹ̀ dòdò lórúkọ tá à ń pe epo àwáyé màtẹ lórúkọ tá à ń pe iyọ̀ ó funfun nẹ́nẹ́. bẹ́ẹ̀ bá pẹ́ lára ọ̀ṣẹ́. wọ́n á gbọ́ ọ ẹ ṣe fà. sísì ìjọpẹ́ nìyẹn ń try láti fọ́ sí mi ṣàtìlẹ́kùn mi gan ṣá. Tóyìn 6 5. You are a traitor. You are a traitor. So, I just say, why we all this wine? All this sorrow? No. It's not what you think. Yet you must be you are happy that I'm a wanted, right? No. I'm not. Farabalẹ̀ kò gbala yẹnu mi. Kò kí n ṣe nǹkan tó rò. Olórí burúkú ni ẹ. Kò ní dá fún pẹ̀lú orí ìsìn. Really? Traitor. Olórí burúkú ni wá. Kò ní sùn kò. Ah! Don't move an inch. Tóyìn oyè ọ̀gbọ́n sí mi. Lórí ọ̀rọ̀ obìnrin. Try láti ṣàlàyé ara mi fún ọ̀sùn ẹ̀pọ̀ rẹ̀ àti kékeré. Kò ní dá sọ́rẹ́ àti kékeré. Really? Ìwọ lórí burúkú traitor yìí. Look! Mo mọ̀ pé màá ṣe máa sáré káàkiri. But ìwọ gan ò ní gbélé ayé. Ah! O ti pa! I'm coming back to you. Adisa!